ọmọọba Adéṣẹwà ní bọ̀hún o. ọmọọba Adéṣẹwà. ọmọ ọ̀gá tí wàá ṣe o mo sọ fún ẹ iṣu iṣẹ́ ẹgbẹ́ yán o mọ nǹkan tó ń ṣe o. Adéṣẹwà Adéṣẹwà ọmọọba sí náà ní dákúndé rí ọ. Adéṣẹwà ọmọọba Adéṣẹwà súnmọ́ mi ní àyìn ara ìsáfara. dákun fún mi lòdì. Adéṣẹwà. ṣé o ṣe kí la rí gbọ́. ọmọọba ìlú wa sórí kò sì máa wò ó ẹ̀yin Adéṣẹwà ìfẹ́ ẹyẹlé ó yàtọ̀ sí tàdàbà o ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yí ọ wípé ìfẹ́ ẹyẹlé mo ní sí ọ. inú mi ìbàjẹ́ dùn gẹ́gẹ́ bó ti mọ̀ pàápàá sájé ń bàbá tó bí ń lọ́mọ tó bá lè fi mí sọkọ kí n jáde orí rẹ. Adéṣẹwà dákun mo nífẹ̀ẹ́ rẹ. ọ̀rẹ́ mi o sì máa burúkú ní burúkú. iṣẹ́ ìbílẹ̀ rí bú ní tàbí náà. dákun mo bá ń pa ẹranko tó níwo nínú àbá yìí ṣé ìgbín bíi tiẹ̀ wá ni. ó wá wo ẹni tó lè fi sí ayé wájú èmi ọmọọba Adéṣẹwà ó rí mi ní èmi ọmọ ọlá tí ń fẹ́ àwọ̀ ọlà jọ tí sì fi fi ọlà bomi mú ìwọ kí ni burúkú apàkùrọ̀ àbí kí ló ti kúrò bàbá rẹ̀ lẹ́ẹ̀kan. apàkùrọ̀ ọkọ o apàkùrọ̀ sájé ń bàbá tó bí. apàkùrọ̀ sájé tó wá káràmọ́ gbogbo ẹ̀ náà bí. wo ọbọ̀rì mi lé ni o bíbẹ̀ bá kún bá dí àti sọ fún kábíyèsí pé gbogbo ìwọ máa pàkùrọ̀ kan náà tó bẹ́ẹ̀ náà àbáyé fẹ́ fi tipa bá mi lò pọ̀. Adéṣẹwà mo nífẹ̀ẹ́ rẹ ni. ọjọ́ kojú tó bá rí màtọ̀rẹ́ mi tó bá dá dúró nífìmọ̀ ẹ̀fọn fèrè. Adéṣẹwà mo nífẹ̀ẹ́ rẹ. Adéṣẹwà. Àdìó ọ̀rẹ́ mi ó tàn bí àbí ò tàn mi ò sọ fún ọ ó dáa. Adéṣẹwà sọ̀rọ̀ sí mi. ìwà ń pe bàbá mi lápàkùọ́ ní bàbá mi tó ṣe pé apàkùọ́ sájé ni àmọ́ ká má parọ́ mo nífẹ̀ẹ́ ọmọ òun. lóòótọ́ ló nífẹ̀ẹ́ rẹ̀ àmọ́ nǹkan tójú ẹ̀ fẹ́ rí ló ti rí òun ló ti rí òun. Adéṣẹwà fìyà jẹ mí. Àdìó tó bá kọ wájú sí ọkọ ọ̀tá tó bá kọ̀yìn sí ọkọ ọ̀tá tó bá wá sí kù wọ nìkan tẹ́lọ̀ ara rẹ̀ pa ọ̀rẹ́ rẹ̀ dára. bẹ́ẹ̀ni bó ti rí gẹ́lẹ́ ni mo ṣe sọ láàfin elédùà ò kọ́kọ́ pípọ̀ mọ́ látọ̀run ìwọ̀nba tẹ́lẹ́dùà kọ́ mọ́ ó ti fi ọwọ́ ara ọ̀kánjúà àti ìwà wọ̀bì ó ti fi lé wọn dànù. ẹ dákun bàbá kí wàá lọ́nà àbáyọ. wo ọ̀nà àbáyọ kankan ṣoṣo tó wà ó ní wípé àyàfi tó bá lọ bá kan nínú àwọn tó ti lé dànù ó nìkan ní o láì ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo wí fún ọ. ọ̀rẹ́ mi. ìwọ farọ́ba lọ́nà ó ń ṣàdúrà lábẹ́nú ó ní orí ò bá jọba ìbáyọ̀ ìwọ fún tètè mọ́ pòsù kan lòun rẹ̀ wá gbà Elédùà ṣé bí ṣe máa bá lọ rẹ Elédùà sí ṣàánú Elédùà bí nìkan láàrin àbá. Adéṣẹwà ìyá yìí ló jòkó sí. ọ̀rẹ́ mi èmi ló sí ọ. dákun ọ̀rẹ́ mi èmi ni ò tó rò nínú àbá yìí ṣebí ìwọ náà wà ń bẹ̀ lánàá nígbà tí mo sọ fún ohun tádífàlà sọ nípa rẹ ọ̀rẹ́ mi èmi nìkan láàrin ọba. lẹ́rù bá wa kòkè tó bá kalẹ̀ ó níbi kà á gbé sí bíbó ọ̀rẹ́ mi. lẹ́yìn nǹkan tó ń ro yìí wà á tó ń ro kò tó ń torí tó ń torí irin tádífàlà sọ fún ọba ní kò gbìyànjú rẹ̀ wò. kí gbìyànjú rẹ̀ wò. dákun ká ni mo wá mọ̀ tó lè ṣe nínú gbogbo àwọn ọkùnrin tí mo ti fẹnu bù. kò sì máa ń sọ fún ẹnu rẹ̀ náà mú pọ̀. ọ̀rẹ́ mi kì í ṣèbí. ẹnu rẹ̀ ń mú pọ̀ àwọn burúkú ló jogún ìyá ẹnu rẹ̀ ń mú pọ̀. ṣùgbọ́n kí làwa sí. tó wà ń yọ mi. ọ̀rẹ́ mi sàmọ̀ ìjọ. ní sùúrù náà ọ̀rẹ́ mi láàrin gbogbo àwọn ọkùnrin náà Àdìó nìkan ni ò tí ì láyà lọ́dẹ̀.
ṣé kìí sọ ọmọ bàbá ilé kù rọ. bẹ́ẹ̀ àwọn ọmọ ń bá mi ọ̀rẹ́ níbo ní ṣe lọkọ nù fẹ́ sí. a sì wádìí olọ́jọ́ kò sí tá a fi wé o ṣùgbọ́n ó gbìyànjú rẹ̀ wò náà ní kò sí tí ó ṣẹlẹ̀ dúdú lọ́sọ̀ọ́sọ̀ fọkàn rẹ̀ bá. dákun tó wà lọ́rẹ̀ bá mi lọ́rẹ̀ sọ fún un. ní gbìyànjú rẹ̀ wò sí ọ̀rẹ́ mi. kí la àárín gbìyànjú sí dídé já lọ já sáré jọ dókè. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Múra síṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, à á tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin lẹ́kan. Bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá nìyé kan. Báyé bá fẹ́ ọ lónìí. Adúnní sí ò sí ẹ̀yin wọ́n fẹ́ rí mi sí ò lé ó yá járí rẹ̀ so ní ò sí o kò sí nǹkan. ẹ̀yin àmọ́ rẹ̀ rà. Adúnní sí ò sí. Adéṣẹ̀wà ló rán mi sí ọ. Adéṣẹ̀wà ọmọba. Adéṣẹ̀wà ọmọba ìlú wa yìí gangan ni kò pé méjì. sí ò sí. kò sí nǹkan ó ní kó sáré yọjú sùn. ó ní kí n yọjú sóun. ó fẹ́ rí ọyún bẹ lábẹ́ igi ìyálájé. abẹ́ẹ̀gì ọ̀dọ̀ ìyálájé ẹ̀yin kò ní séwu ó ṣàrí pé mò ń ṣiṣẹ́ yàn ẹni tó sì gbéṣẹ́ yìí fún wa ó ní dandan a gbọ́dọ̀ parí rẹ̀ lónìí àmọ́ gbàrà bí n bá ti parí rẹ̀ báyìí jí ó yẹ pé ń yọjú sí i. ìlọ rẹ̀ jíṣẹ́ fún bá mi wọn jíṣẹ́ àjò fún pẹ́ o kò lè pẹ́ kò yáṣẹ́. ó dáa ó ṣeun ó ṣeun. Báyé bá fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́ wọn á tún fẹ́ ọ lọ́la. Àbí kò wà nípò àtàtà, ayé á yẹ ọ sí tẹ̀ríntẹ̀rín. Sákì o Adio Sákì o dákun wáyà ni. Adéṣẹ̀wà ṣé ó sọ pé òun ní sẹ̀mí lánàá. Adéṣẹ̀wà òtítọ́ ni àmọ́ kí n mọ́ pààrọ̀ tán oníṣẹ́ rẹ̀ jẹ́ lánàá àmọ́ mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ẹni tó sì gbéṣẹ́ ọ̀hún fún mi ó ti ní dandan mo gbọ́dọ̀ parí rẹ̀ lánàá òòrùn sì ti wọ̀ dákun sí ò wá sí. mọ̀ bá a sí ni wọ́n ní ọ̀rọ̀ onílé ibi méjì tó bá ti bá ibi tó bá ti bá níbẹ̀ lásán bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ọ̀rọ̀ kan gbé mi lọ́kùn ó sì ń wo mi lómi inú dákun yìí mọ bí mo lè gbọ́ ọ̀rọ̀ kà. Adéṣẹ̀wà gẹ́gẹ́ bó ti wí pọ̀rọ̀ onílé náà ń bẹ̀. ọ̀rọ̀ kan bẹ tèmi rẹ jọ sọ ọ̀rọ̀ ọ̀hún ó ti lọ kódà ilẹ̀ ti ta sí díẹ̀ bẹ́ẹ̀ ni báyọ̀ kó ronú jinlẹ̀ dáadáa kó wọ́n tọ̀rọ̀. Adéṣẹ̀wà sí ìsọ̀rọ̀ ẹ̀kúrọ́. èkùrọ́ bò ó ṣébí ìran bàbá ńlá rẹ ní tèkùrọ́ ọmọ bá sì ní mí kì í sọ̀rọ̀ èkùrọ́ rárá kódà kò tẹ̀ jọ mọ́rọ̀ èkùrọ́. ọ̀rọ̀ Adéṣẹ̀wà ọ̀rọ̀ aṣojú òsàrẹ́ mọ́ tá a ṣe. Àdìó ọ̀rọ̀ aṣọdún kan kódà ń tà aṣọ kò papọ̀ mọ́rọ̀ aṣọ débi ó papọ̀ mọ́rọ̀ èkùrọ́. wo bóyá sí ògùrọ̀ ni o ògùrọ̀ ni mú mi wí kàntàkàntàn dákun bóyá mo sì ti sọ̀rọ̀ sórí adé kó dáríjì mi. rárá Àdìó dákun bóyá kí n sọ̀rọ̀ ọ̀hún ó ní pé ó fẹ́ tí kí mi rẹ ká mọ́ ọ ṣe wọlé wọ̀de lọ́jọ́ kìíní àná ní ká mọ́ ọ fẹ́ra wa. ìyún ni bẹ́ẹ̀ ni. Adéṣẹ̀wà nígbà tó o ti rẹwà bẹ́ẹ̀ ni nígbà tó o ti rẹwà ni tó nígbà mo délé mo pààrọ̀ inú mi àtẹ̀dọ̀ fún mo rí pé ohun tí mo ṣe lọ́jọ́ náà burú jáì mo wá sọ̀rọ̀ sí ìwọ ọmọba ìwọ rànràn bí àkísà ilé ilé kù ó sì tún mú mi rántí ìgbà táwọn bàbá mi máa ń fẹ́ yàwó báwọn bàbá mi ó bá ilé ọmọ wọn wálé ọmọ tí ó mọ wùyàn tí ó mọ lolo kì í ṣe tí ó pupa lẹ́sẹ̀ tí ó dúdú lába méjì tí ó fẹ́ gbẹ́pọ̀n jẹkùn tí ó fẹ́ gbẹ́pọ̀n jàmọ̀tẹ́kùn kí ni má dì ó mi. bí bá sì rà mí lẹ̀ ló wù ọ́. kí ló wù ọ́ kí n lè sáré àbí wo bó o ti wà yóò jàmọ̀tẹ́kùn. Àdìó ìrẹwà mọ́ lójú rẹ̀. pàápàá kí wo kódà ajá ilé wa òun lè gbà kó fẹ́ ọ. wo bóyá kó lọ tú wẹ̀wẹ̀ ó ṣeéṣe bóyá tó bá tú wẹ̀wẹ̀ ó ṣeéṣe kó o ti jọ̀yàn gbà náà. lẹ́mi náà Àdìó. ǹlẹ́ o ọba wo ó tiẹ̀ ti múnú bí mi. Àdìó ò sì dákun. dáadáa ni. Àdìó ó pẹ́ dákun ìwà rẹwà mú pápá lójú
Adéṣẹwà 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 má pa mí Adéṣẹwà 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 kò dáa bó ti ń ṣe yìí eléyìí kọ́ ló kàn án. ṣé kò tó ń torí ni ẹni agbójú òkun náà jẹ ní agbá. Adéṣẹwà kì í ṣẹ̀bi mi. ẹbí táwa ni. ẹbí Elédùà ni Elédùà ló yan kádàrá fún ọ. irú kádàrá Elédùà yàn. Kádàrá tẹ́lẹ́dùà kọ mọ́ ọ ni àmọ́ o èmi wá ń fi dán ọ lójú Adéṣẹwà mo ti ṣetán láti jẹ adé orí rẹ. Adéó. Adéṣẹwà. o ṣe dáná sí fẹ́mi. bẹ́ẹ̀ni. o ṣe Adéṣẹwà ọmọọba ọmọ wájú ọlọ́kọ̀ tí ń ṣòwò ọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ máa tẹ jìgbà ìlẹ̀kẹ̀ ọmọ ẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọlọ́kọ̀ máa tàn yẹbẹyẹbẹ lójú omi mo nífẹ̀ẹ́ rẹ. àdí mi náà nífẹ̀ẹ́ rẹ. ìwọ ló ti ń ṣe yán bí ọkà látijọ́ ẹ̀. dákun mọ́ bínú. ó káre. ọkọ mi ni olùmọ̀rí àká òòrò olùmọ̀rí àká òòrò lákẹ́ olùmọ̀rí àká òòrò lákẹ́ òkun ọkọ mi ṣèkìtì ṣakata ṣakata ṣìkìtì àsọ̀rọ̀ ogun ní gbó bí igi ọba bò. ó káre aya mi ó káre. fún ọmọ tó ṣẹlẹ̀ bá òun bí n bá dà fún ní wàá sọ fún bàbá mi tí ṣe kábíyèsí pé mo fẹ́ mú olólùfẹ́ mi wá mọ̀ wọ́n o. ó fẹ́ lọ fi mí yan kábíyèsí. tó bá di ọjọ́ méje òní èmi rẹ̀ á wá ṣègbéyàwó. èmi ìyá ṣègbéyàwó. bẹ́ẹ̀ ni. lọ́jọ́ méje lónìí. bẹ́ẹ̀ ni. aya mi ó káre ó yá. ó káre. aya mi o. Adéṣẹwà aya mi o. ṣé wò rí kò ní iyẹ wa. ó dùn ó tún lóyin. bẹ́ẹ̀ ni. Adéṣẹwà gbígbéyàwó wa ti rí lénìí. èmi ò rò kàn pé lẹ́dùnmarè ọba òkè ó lè jẹ́ kó dùn tó báyìí. àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Elédùà ọba aláwòrán-bí ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa. ìgbéyàwó wa dùn kódà gbọ̀ngbọ̀n tún kàn sí i. Adéṣẹwà lópin ohun gbogbo o ti dàyà lọ́ọ̀dẹ̀ mi. Àdìó inú mi dùn kí wọn náà di adé orí mi. Adéṣẹwà ṣó o ti wá rí wípé àkúnlẹ̀yàn òun làdáyébá. kádàrá ò lè tà sí i ohun tọ́ba mi òkè ti kọ́ ni. èyí wàá jẹ́kọ̀ọ́ fún gbogbo ọmọ tó tún ń bọ̀ lẹ́yìn wípé owó ayé yìí ọlá ayé yìí asán ni. má torí wípé èèyàn kan ò lọ́lá lónìí kó o wá sọ wípé ò lè fẹ́. ó ṣeé ṣe kó jẹ́ pé gbà tí ìwọ bá fẹ́ lẹ́lẹ́dùà tó máa fàṣẹ sọ́rọ̀ ẹ̀yin méjèèjì. wá wò mí báyìí mo ti ń fàwọ̀ ọ̀la jẹun kódà mo ti ń fífi ọ̀la bomi mu. àbí bẹ́ẹ̀ kọ́ Adéṣẹwà. bẹ́ẹ̀ ni ọkọ mi. aya mi. èèyàn bá wo dúdú ẹ̀fọ́ èyí ò rọra dé egun ni. bẹ́ẹ̀ ni o aya mi. ọ̀rọ̀ tàtẹ̀yìnwá ọkọ mi. ohun àtijọ́ ti lọ ó ti kọjá lọ ó ti daya lọ́ọ̀dẹ̀. Adéṣẹwà lẹ́ẹ̀kan sí mo kí wa a kú oríire. oríire ọba aka ẹ lágbára ilé.